no limit. ẹni tọ́lọ́hún yàn fún wa lọ́gà wa. àwọn ayé sì mọ̀ kó lọ́gà wa. ó ní Láyìndé Musiliu MC. drama ìrọ̀rùn ló dà sí wa lágbàdà òwe. ikú mọ̀ pa ọ́ karùn-ún mọ́ Sáyìndé àwa. ẹni tọ́lọ́hún yàn fún wa lọ́gà wa. òun ni. àwọn ayé sì mọ̀ kó lọ́gà wa. Láyìndé Musiliu MC. ayédáyé o. ìrọ̀rùn ló dà sí wa lágbàdà òwe. ikú mọ̀ pa ọ́ karùn-ún mọ́ Sáyìndé àwa. ẹni tọ́lọ́hún yàn fún wa lọ́gà wa o. bẹ́ẹ̀ ni yé àwọn ayé sì mọ̀ kó lọ́gà wa. olólùgbé mú Láyìndé Musiliu MC. drama ìrọ̀rùn ló dà sí wa lágbàdà òwe. kíkú mọ́ pa ọ́ karùn-ún mọ́ Sáyìndé àwa. ẹni tọ́lọ́hún yàn fún wa lọ́gà wa. ó yàn fún wa. àwọn ayé sì mọ̀ kó lọ́gà wa. nọ́mbà wán. Láyìndé Musiliu MC. ayédáyé. ìrọ̀rùn ló dà sí wa lágbàdà òwe. ikú mọ̀ pa ọ́ karùn-ún mọ́ Sáyìndé àwa. yóò jẹ gbèsè kún gbèsè ní. òdodo ọ̀rọ̀ yóò jẹ gbèsè kún gbèsè ní o. aláàrù tó lóhun ó bá ìgbé lẹ́jọ́. yóò bí gbèsè kún gbèsè ní. ó dágun ara rẹ̀ nù. yóò jẹ gbèsè kún gbèsè ní. ẹ̀yìn yóò jẹ gbèsè kún gbèsè ní. dandan o. aláàrù tọ́lọ́hún ó bá ìdẹ́lẹ́jọ́. yóò fi gbèsè kún gbèsè ní. Jùrù bébé jùrù bébé. àwọn àgbo Jùrù bébé jùrù bébé. Bẹ́kúté lẹ́jù. Ológi ni a fẹ̀sọ̀ mọ́. pẹ̀lú rọrùn Jùrù bébé jùrù bébé. ọkàn rẹ̀ bá lẹ̀. jùrù bébé jùrù bébé. jùrù bébé jùrù bébé. èkúté lẹ́jùrù. olókè ní afẹ́sọ̀ mú. jùrù bébé jùrù bébé. Àyìndé àyìndé ayédáyé ni wò ó pè ń. ọba jayé ìjàmbá gbádùn bọ̀ ti payé dáadé wo múre Má ayédáyé ni mò ń pè ń. Olú ọmọ Àyìndé ọmọ bàbá o. ìrọ̀rùn gbogbo mùtúmù wà ní gbọ́njọ́ bá ń pè é. Àyìndé dákun wo kò yẹ síbi. bá a jẹ́ tó bẹ́ẹ̀. Ayédáyé dákun wo kò yẹ síbi bàbá mi olóríire. Bàbá mi Àyìndé ọlọ́run ọba oníwọ̀ ọlọ́wà àìlọ́wọ́. mo bá yí tàbí mo gbọ́dọ̀ àdúrà nèmí àdúrà tó gidi. Àyìndé bẹ́ẹ̀ mo súnmọ́ bá níwèé pété wo jìnnà sọ́bà níwèé pẹ̀fà wo ẹsẹ̀ ọ̀wọ̀ ṣeré. ń gbà kú ọmọ yún mi lọ́rùn wò tó bẹ́ẹ̀. Olú ọmọ ayédáyé o. bá ń pè é dáadáa. Bèbè bẹ́tì rẹ̀ bá jábọ̀ mi kọ̀ọ̀kan lọ́mọ Álímì lónìí wọn kò yẹ mí rere. wàláhí ètò rẹ̀ wá jẹ́nu. Álímì ọkọ̀ kúdí lónìí wọn kí ikú ayé o. ẹ̀bà ọ̀kan lọ́mọ. Ó ní máa borí ní méje mẹ́jọ kéésì níbi nílé ni mo ń borí sí o. àti ètò bẹ́ẹ̀ dé. Ayédáyé pé nga ìdẹ́sẹ̀ bí wọ́n ní ìpè wọn ò sì máa wá jẹ́ mi. dákun bá ń pẹ́ mi sí dáadáa. Ayédáyé bàbá méjì. tó bẹ́ẹ̀. MC Musiliu. ìkọ̀fọ́ wà lẹ̀ fún gbogbo òlu. Sọ́ọ̀pá bí mo ti ń pọ̀ yẹ bàbá mi àgádágodo ní Mùsàngó kó má gbiná láéláé. òdodo ọ̀rọ̀ ní tó bẹ́ẹ̀. Bí èèyàn bá pọ̀ yẹ síbi àkàwù àwọn ajẹyẹ wọn sùn. kò tí ẹ̀ títí pé tó ti máa mọ̀. Àyìndé o. pé púpọ̀. ẹni Ọlọ́run dábàá bẹ́ẹ̀ dúnjọ́ bí. jó. ọmọ ẹlẹ́yìnbó mẹ́kùn orí ìbà lọ́dọ̀ bàbá ẹ̀yìn ọmọ ògo wẹ́rẹ́wẹ́rẹ́ tí bá níta jẹba. orí ìbàdàn ọba jayé. wọn ò ní fọkọ́rọ́ o. pírípírí. náà wọn ò lè fàdárò o. wọn àjọ bẹ́ẹ̀. ọmọ ẹkùn tí sọdẹ mo kí ọ bàbá mi ọmọ ẹkùn sọdẹ fi rú kálẹ̀ ẹlẹ. Àyìndé nù.
Àyìndé mo rí màríbá mo rí bàbá rẹ̀ kí n tó lọ. Àlọ́ rí bàdá ó bàjá yé. Ọmọ ayé dáadé ọ̀run òkú nílò bàbá mi sí olú ọmọ mo wárí fún orí ajé kí n pẹ́ láyé. Èmi kan ṣí fìlà. Àyìndé sẹ́mọ́ relé bàbá yín fáwọn. Ṣé fún aláṣẹ? MC olú ọmọ ayé dáadé sẹ́mọ́ relé bàbá yín ẹ̀dákun nítorí ọmọ bá. Wọ́n ní àmọ́ ìṣó ń bẹ́ kò sí yọnu. Ọmọ ayé dáadé. Ọ̀jẹ̀ bọ̀ tí ń pè òní. Ọmọ eléjì kò mẹ́kun. Dúró. Ọmọ ẹkùn sọdẹ́bìrù kálẹ̀. Tẹ́lẹ̀. Ọmọ afẹ́kùn rọrí sùn náà pé bàbá ẹ̀yàn ọmọ òṣòro ṣẹ́kù ọmọ òṣògùn ṣòro. Lẹ́lẹ́lẹ́bẹ̀ o. Ọmọ òṣòro ṣẹ́kù ṣòro ni wọ́n pè bàbá ẹ̀yìn. Àkíkà. Ọmọ òkò wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń bẹ níta Èjìgbò. Kàn ṣe. Wọn ò ní fọkọ́rò o. Wọ́n tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọn ò ní fàdárò o. Báwo ló wọn ò ní fibẹ̀ sílẹ̀ ọmọ bàbá tó láyé re. Ó dá pamọ́ lọ́wọ́. Ọmọ aláyé rí owó lé o. Ọlọ́run ló kù. Ọmọ ayé dá èdè ọ̀run òwú nílọ. Bẹ́ẹ̀ni. Ọmọ sẹ́rí ọlọ́kọ̀ tó ní sẹ́rí iwájú ọlọ́kọ̀ ní sọ́wọ́ ẹ̀yìn kùlẹ̀ ọlọ́kọ̀ wọn àti ìdèjì gbà lẹ́fẹ̀. Ẹ̀mí tí ojú ọmọ là ń pè o. Wọ́n gẹ́gẹ́gẹ́ ọlọ́kọ̀ wọn tán yẹ̀bẹ̀ lójú omi. Àkí. Ọmọ káfọ̀ páwà káfà jẹ wà. Bẹ́ẹ̀ tí wọ́n rí. Ẹja sọ pánù kàtà jẹ̀rù káwá mú gèdègèdè ọwọ́ wa kọ̀ délé sẹ́rí. Ṣé ń gbáyé yìí? Èèyàn kan ò ní gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù. Wọ́n tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọn ò ní gbowó ọkọ̀ lọ́wọ́ akẹ̀sán bàbá yín. Ìrẹ́ èèyàn tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù tó gbowó ọkọ̀ lọ́wọ́ akẹ̀sán. Ṣàlàyé. Yóò kó tọ́ pàtàkì yóò gbọ̀rùn lọ ní akẹ̀sán ọmọ agbẹ̀bí ohun yẹ. Ìgbádùn òkú yìí tó. Ọmọ agbẹ̀bí ayé o. Bẹ́ẹ̀ni. Ọmọ agbẹ̀bí ọ̀run. Tó bẹ́ẹ̀. Ọmọ agbẹ̀bí ewúrẹ́ ọmọ agbẹ̀bí àgùntàn. Kẹnumọ́. Ẹbí bàbá yín gbẹ̀bí ayé tán wọ́n lọ gbẹ̀bí ọ̀run. Bàbá yín gbẹ̀bí ewúrẹ́ tán wọ́n lọ gbẹ̀bí àgùntàn. Ẹ̀mí tí ojú ọmọ o. Ọmọ arúgbó ọdẹ yìí ti ń fàyàfà. Àìdénú. Bàkẹ́sán ò ga jùgò. Ọ̀rọ̀ Àyìndé olú ọmọ. Pé. Ayédáadé o. Jọ́mọ̀. Bẹ́ẹ̀ ga jùgò gùdẹ. Ṣebí kẹsà tí níbọn àmúlọ́wọ́ ní kékeré ọdẹ bàbá tó bí ìlọ́mọ hàn sí akẹ́sọ̀hún lọ́mọ agẹ̀bí ohun yẹ. Ọba láǹṣì dá ń bẹ́ o. Àyìndé ọmọ agbẹ̀bí ayé o. Bẹ́ẹ̀ni. Ayédáadé ọmọ agbẹ̀bí ọ̀run. Ọmọ agbẹ̀bí ewúrẹ́ o. Ilé Àyìndé ọmọ agbẹ̀bí àgùntàn. Ó sọ̀kalẹ̀ dáa. Ayédáadé o. Ìgbádùn bọ̀ ti ń pè é. Kọlùkọlù olú ọmọ mọ́ kọlù bí Ayédáadé o. Ó kọlùkọlù nù. Ọkọ mi. Òní ọkọ̀ ọ̀dà lóṣù. Ọ̀la ọkọ̀ ọ̀dà lówódélé. Ṣàlàyé. Èmi ní dọ́kọ̀ lóṣù. Èmi ní dọ́kọ̀ lówódélé kankan. Ṣé ń gbọ́? Àtòrí àkẹ́sán ní dọ́kọ̀ káàkiri àkẹ́sán òun náà máa gbẹ̀bí ohun yẹn. Àìdénú. Ayédáadé olú ọmọ. Máa pè é. Ọmọ àbẹ̀bí tó ṣáájú ọmọ lọ sọ́run kọ́lọ́ bá ń kẹ́mọ̀ mẹ́yìn tó lọ ọmọ àgbọ̀mọ̀ tí ó jẹ́. Kúrò aláwọ̀ kan báwọn. Ọmọ àgbọ̀mọ̀ tí ó jẹ́ mo gbogbo mo wá fẹ́wú sókè. Ọ̀jẹ̀ dá. Ọmọ àbẹ̀bí. Ọmọ àbẹ̀bí tó ṣáájú ọmọ lọ sọ́run Ayédáadé gbogbo wa. Ọlọ́run mú yẹpẹ̀ púpọ̀ lójú wọn. Ayédáadé tí mo ń pè. Ẹgbẹgbẹ̀rún èèyàn ń jẹ́ fún. Ọlọ́run fi rọ̀ lọ́rùn. Olú ọmọ o. Jọ́mọ̀. Ẹkùn abẹ́dújọ́ bí. Túwẹ́lẹ̀. Lónìí mo rí ibà lọ́dọ̀ bàbá ẹ̀yìn ọ̀kan lọ́mọ lónìí máa kí yín. Ó lájẹ̀ pé ayé. Bẹ́ẹ̀ni. Ó látẹ̀pẹ̀lẹ̀. Wà. Ó ní ẹni bá ní ẹkú. Ẹbà. Ó lẹ́yìn àtòun lájọ sọ̀rọ̀ olúwa rẹ̀. Àṣẹ́kùn. Àgbà
lágbára ọlọ́run ọba yóò ní mú yín títí láyé. Ó bá ń ṣàmì rẹ̀. Ẹ wá ní taṣọ àgbàmọ́lẹ̀. Wá ayé òní tẹ̀yìn bẹ́rù yìí. Ó lè. Bàbá tẹ̀yìn bẹ́rù ní tẹ́rì wọn àṣòro sọ bó bá ti torí ẹ̀ di. Ọ̀run máa wọ̀ yẹn ni. Bàbá mi àyè ọlọ́run ọba òdiwọ̀ lọ́ba ayé lọ́wọ́ títí láyé. Ọlọ́run ní fi yín lẹ̀. Àyìndí àdé o. Ọ̀ṣẹ̀ báwọn. Olú ọmọ o. Ó nu. Kábíyèsí. Friday. Àjà tí ń jì mọ́mọ́ lẹ́yìn ẹsẹ̀ kójúmọ́ tó mọ́. Kúta ní mọ́rí alágbàpè sí. Àrí ìró àlá. Yóòmà. Ṣé bí wọ́n ní pọ́lì látẹ̀kan àwọn ni ọmọ ẹkùn ní fi torí ọmọ ẹkùn ní fi dìú. Ẹ̀rù jẹ̀jẹ̀ gbogbo lẹ̀ kílẹ̀. Ojú ẹkùn iná. Bẹ́ẹ̀ni. Ẹ̀yìn ẹkùn oòrùn. Kọ̀nfọ́ọ̀mù. Ayédáadé ta ló jẹ́ gbé náà wojú ẹkùn káwọn gangan ọmọ ẹkùn tí ń gbẹ̀ràn jẹ lọ́wọ́ òjò. Ó lẹ́. Báyìí Àyìndí ọlọ́run ọba onípa ìmọ̀ mi lójú. Àmì rẹ̀ pọ̀. Àyìndé mi o. Ṣé wàá ti mọ̀ pé mi ni èmi Àyìndé ọmọ Màmúdù tó bímọ mú dá. Ó ní aráàlú èdúdú. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ̀ fọ́mọ wọn nílọrin ni. Àyìndé nu. Àlùsí ẹ̀pọ̀n tí kan mọ́ ní bèlúbèlú ọmọ àtọ́ni nìtàn ya. Àyìndé ní jẹ́ Àyìndé. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mi ni ọkọ̀ dúdú ọkọ̀ pupa ọkọ̀ funfun ọkọ̀ àyìnrín ọkọ̀ kọ́lọ́kọ́lọ́ tó níyàwó tó pọ̀ nílé. Àyìnì ìwẹ̀nẹ̀. Ayédáadé o. Àyédáadé nu. Mo kí yín o. A tún kí yín lẹ́mìí. Mo kí yín o. Gbogbo bó ti hù ká tó láyé. Ọlọ́run ọba ni. Lèmi ṣe é sọ pé èèyàn tí ò bá lè na bàbá kọ́mọdé náà dọmọ ọlọ́run ọba ní kẹ́ni. Mo fẹ́ kó bára rẹ̀ ní. Èèyàn tí ò bá ti lè bọ́lọ́hún ìjọ. Pépà. Ayé ńlá dé o. Pé. Mùsílíù olú ọmọ. MC o. Èèyàn tí ò bá lè bọ́lọ́hún ìjọ kó má dìtẹ̀rẹ̀ ọlọ́run ọba ló fún ọ ní gbogbo tó kúkú ní. Ọlọ́run ní fi ọ́ lẹ̀. Ayédáadé mo wí o. Ẹ̀mùsí mo wí o. Bẹ́ẹ̀ni. Bàbẹ̀dújọ́ bí mo wí o. Orí ọ̀la ni ọmọ fọlọ́wọ́n bàbúrà ìdè mo wí bẹ́ẹ̀ mo yọ wí rárá pé. Onúre ní ìmọ̀ bẹ́ẹ̀ dùn. Àyìndé lẹ́rìí lẹ́pẹ̀ lẹ́nìkan. Ṣàlọ́lúwa rẹ̀. Olú ọmọ lẹ́rìí lẹ́pẹ̀ lẹ́nìkan. Ó kọjá bẹ́ẹ̀. Àyìndé lẹ́rìí lẹ́pẹ̀ lẹ́nìkan. Ó ṣe dúró lé. Ayédáadé lẹ́rìí lẹ́pẹ̀ lẹ́nìkan. Ọ̀sẹ̀ ìwò bẹ́ẹ̀. Bàbá lọ sóko wọn ò nílé wálé. Àyìndé bàbá lọ sóko wọn ò nílé wálé. Ẹ̀gbọ́n máa bà wọ́n. Yé ẹni irú rẹ̀ bó bá kò ṣe o. Ayédáadé ẹni irú rẹ̀ tó bá rojú o. Wọ́n ní gbádùn ara wọn. Yé wọn ò nílé wálé mọ́. Yé bàbá bínú rẹ̀ bọ́ sọ́tẹ̀rẹ̀ o. Ọ̀rọ̀ Àyìndé o. Ọ̀rọ̀ Àyìndé o. Àyìndé kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Àyìndé o. Ó ṣe dúró lé o. Ọ̀rọ̀ Àyìndé o. Mo nílé fọ̀rọ̀ Àyìndé ṣàwàdà. Ọ̀rọ̀ Àyìndé o. Àyìndé tóbi lọ́dọ̀ wa ni. Ọ̀rọ̀